ore oko isoji kari aye ti ijo dipa ti gbira bayi o ya ni oke oya tara lo lo si taraba o ba ja wa si jalengo lote yi a o ni iriri itusile atoke wa nipase Kristi iriri yi yo mu igbala iwosan ati itusile lopo yaturu wa bere lati ojobo ojo 24 osu keji titi di ojo isegun ojo kini osu keta odun 2022 ti a wa yi bi eto yi ba se nlo lati ilu jalengo yo ma jade si gbogbo aye lati ori ero akaye lujara ti ijo dipa ati lati ori ero radio ati television ti a ti pese kaakakiri agbaye ni ibuso kefa ti a mo si mile 6 ni ilu jalengo ni yo ti waye oluso agutan omowe WF Kumuyi ti o je ajinrere agbaye ni ti mura tan lati fa owo Olorun sokale lati mu ki ise iyanu ki o sele lati ilu jalengo wa Olorin emi ni omowe Panam Passport yo je okan lara awon ogbo ntariji Olorin ti o ma jise iranse pelu orin emi ni bi eto yi lati ilu jalengo ti se ba ti ya ki tupe mo itusile igbala ati ibukun yanturu nbo lati ilu jalengo awa ti gbera.